Wasn't I falling with my color like this and that? I'm dressed in black. Kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni èmi nìyí ní ìlú France kí mo tó rí pé irun mi bẹ̀rẹ̀ sí ni máa sún mẹ́yìn. Lẹ́yìn oṣù díẹ̀ mo rí pé irun mi sún mẹ́yìn. Nígbà yìí mo ti fẹ́ parí iléèwé gíga. Lẹ́yìn yìí mo pinnu wípé mo gbọ́dọ̀ ṣe nǹkan sí kinní. Nǹkan tí mo ṣe ni pé mo fàdán. Ṣùgbọ́n ìgbà díẹ̀ kọjá kí n tó rí pé mo wá faramọ́ bí mo ṣe rí nísìn. Lẹ́yìn yẹn inú mi wá dùn gan sí bí mo ṣe rí, pàápàá jùlọ nítorí mo ní irùngbọ̀n díẹ̀ tó jẹ́ kí gbogbo ẹ̀ gúnrégé. Àmọ́ níṣe ni mo ní láti fàdán ní ojoojúmọ́. Bí ó rí bẹ́ẹ̀, lẹ́yìn ọ̀sẹ̀ kan tàbí méjì níṣe ni irun mi máa rí báyìí. Mi ò dẹ̀ fẹ́ràn bí ó ṣe rí tí n bá ti jẹ́ kí irun yẹn wù. Mo dẹ̀ ti mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi kan ti lọ sí ìlú Turkey láti ṣe irun. Mo ṣe ìwádìí tí mo ní láti ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́. Lẹ́yìn yẹn ni wọ́n wá sọ pé mo máa lọ ṣe irun. Nítorí mo ti ṣe gbogbo ìwádìí mi, kò sí nǹkan tó yà mí lẹ́nu ní gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Mo ya àwòrán yìí bóyá àwọn ọjọ́ bí 4 sí 5 lẹ́yìn tí mo lọ ṣe irun. Ẹ lè rí pé gbogbo orí mi ń wú, gbogbo iwájú orí mi ń wú ní gbogbo ìgbà yìí. Ó fún mi ní àwọn oògùn kan tó jẹ́ kí wíwú yẹn lọ sílẹ̀. Lẹ́yìn bóyá bí ọ̀sẹ̀ méjì ni mo ṣẹ̀ṣẹ̀ wá fọ àwọn egbò tó ti wà ní orí mi. Mo sì wá fọ wọn kúrò. Lẹ́yìn oṣù kan bí irun mi ṣe rí nìyí. Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ, kò sí nǹkan tó yà mí lẹ́nu ní gbogbo ìgbà yìí torí pé mo ti ṣe ìwádìí kíkún. Nígbà yìí kò yà mí lẹ́nu torí mo ti ṣe ìwádìí dáadáa. Inú mi dẹ̀ dùn bí gbogbo ẹ̀ ṣe ń lọ nítorí mo mọ̀ bí mo ṣe máa rí lẹ́yìn ìgbà díẹ̀. Àwòrán yìí mo yà ní oṣù 4 ti kọjá lẹ́yìn tí mo lọ ṣe irun. Nígbà tí mo ya àwòrán yìí, eléyìí ní oṣù 5 lẹ́yìn tí mo lọ ṣe irun. Ẹ má bínú wípé àwọn àwòrán yìí ò jẹ́ kí ẹ rí gbogbo irun yẹn, ṣùgbọ́n ẹ ṣì lè rí irun tó wà níwájú.